Realize mo realizing the person ko adebu wa ma very neje larize nìkan ẹgbẹ́ra rẹ̀ larize ẹgbíjẹ́ rẹ̀ yẹn máa tún ẹ̀ láìpẹ́ màmí lámúgbọ̀n màmí látọ̀sẹ̀ màmí láni màmí lágìrán màmí lábo gbogbo ni máa tún ẹ̀rẹ̀ tó kàkàkọ́ bẹ́ẹ̀ nẹ̀gbẹ́ ya ṣe èmi kò lè yá nílẹ̀. Wàá tún ẹ̀rù yẹ orí ẹ̀dọ́ ṣèṣe ẹsẹ̀ orí ẹ̀dọ́ pàtàkì orí ọmọ tọ̀ wẹ̀rẹ̀ wá yọ̀rọ̀ ìwọ̀n orí ẹ̀ wẹ̀ mọ́mi good morning daddy good morning sister good morning brother good morning abawẹ̀ good morning good morning ẹ̀ bọ́ nìkì ẹ̀ wẹ̀ bọ́ nìkì ọ̀nì ẹ̀dẹ́dẹ́rẹ́ ìgbìmọ̀ ìrí ẹ̀dọ́. Ya do yin yeri ma mi ma ni ma ha ma eri ma yin se funda egbekere ake soin ora ye ya ga yin wa na o bi lo wo ke do ama ya ni ya na wa wan de ni ku wa so wa ama ya ni eri na e de ga gbe u ka mo ni we ku ni ma to e mo so ro ya ma ko ni ya ya we mommy good morning daddy good morning boy good morning il est bon enfin il y a écrit bien toujours il y a au fond il y a rien toujours avec rien on a mieux qu'il vient de voir l'oreille il y a ni il donne les manas pour mais et tiens son irait et webo munda il va berger ni sonoro wa ya ko kemia il y a matawe et webo yanje il y a wa mai bien ni il y a wa mai bien et mieux et no kenya mai ọ̀rọ̀ sọ́rẹ́ tó pọ̀ wọ́rí má nílé wà náà máa ní wà lówà náà mẹ́tì zẹ̀dó ùhù kẹ́kà ní ma kárí tó ọ̀rùn gẹ ọ̀rìn alọ́rí mà kí tó yé màmá yà ẹ̀yìn wà láàwòrán ni ma fẹ́fẹ́ wèrí ẹ̀ ìpá ìná kan rẹ̀ tó ó tún ní gbọ́ bá dọ̀lẹ̀ lójí ẹ̀rí màgbà lọ ẹ̀nà kan rí ẹwà ní ma ẹnọ ká mú ẹ ẹni ẹ dórí ya màá ní good morning rẹ gbé mà màá ní good morning rẹ fẹ́ dó a good morning rọ wà láwòrò àdógún máa ẹ òkùnù wẹ̀ tú ẹ kú lè má nànà ó yà á nẹ́ra rí ju ẹ kó wà so wá kú ẹ bàbá yíyé dúkú ni máa tú ẹ mẹ́lẹ́kẹ̀ náà tú ẹ rún dá màá ní good morning òwe rẹ dó ẹ fẹ́ sọ̀rọ̀ rọ ẹ dẹ́gà rẹ gbé. Ihe atame n'ọjọ n'ọnwa n'ọjọ ya we ọbọwie ọrụ iwu akenere atụ ọbọwie ẹni dín ọwẹ wúwa ní wàwẹ núwẹrẹ ùdíọ ẹ ọwọ ẹva otu wà gbáke ọmọdétì ọbọwie ẹnu wẹmí n'ọjọ wẹ nuwẹ àti ẹ ọbọwie iri lọlẹ manado ya ìnú wà láwùwọ. Wagbema dole donaji wàrẹ́ mwẹ́rì àyìnbó a good morning good afternoon good evening máa ń kú ni máa tọ́ zẹ́rẹ̀ ìrí ẹ̀dọ̀ yà á nẹ́ra rí ju ẹ̀ kúkúrú ẹ̀ tú ẹ̀ ló sún ẹ̀ atú ẹ̀ kẹ́rẹ́ náà pa wàyà wẹ̀ sí.